lásán. ẹ dúró náà àwọn èèyàn rẹ́rìn. ẹ̀yin ọ̀bọ náà rẹ́. ẹ̀yin kìíní yìí rẹ́rìn. ẹ̀yin ó tó ǹjẹ́ ẹ̀jẹ̀ mẹ́ni tó dúró wájú yín gan-an ẹ mọ̀ pé balógun ẹ̀rù jẹ̀jẹ̀ ni balógun dòdò ń dáwà ipá nkóró èlùbọ́ tí ń ṣe mọ rí edé gbàrán ọmọ inú àjà tí ò jájà ó ní ìsinmi òun ní balógun èmi àjànàkú ọ̀rọ̀ bìtì wọ́n lu ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ńtò olókùn padà èmi gúdúgúdú abijá abọwọ́ ọjà láyà kí ni ṣe yín kúdà yìí wọ́n sì ń wò wọ́n lọ dáṣẹ́ rí à. àyè la gbọ́dọ̀ mú wọn lọ ní bàbá. ọwọ́ ní sùúrù padà o ó yà ń de ní òkè. ẹ dákun ẹ wò ó ẹ pa mí síwájú ìta mi káwọn ọmọ mi lè rókù mi sí tẹ ẹ bá mú mi déwájú balógun ẹrù jẹjẹ bí mi ò ní rókù mi ẹ ṣàánú mi ẹ pa mí síbí. káwọn gbogbo yín lẹ́kùn. kò burú kúlẹ̀ sí o. olúwa mi. ẹ fẹ́ kú àbí. ẹ fẹ́ kú. ẹ má yìnbọn bọ̀ á lò má ẹ bá yìí lọ ẹ má yìnbọn bọ̀. èyí tẹ̀ tẹ́lẹ̀ bí ẹ̀dá mi o. ìdílé àsìkò ẹrẹ báyìí. sáré síwájú. àwọn olóyè lẹ. oya balẹ̀. ẹ mú gbogbo wa lọ àjọ ń ṣèlú ni o àjọ ń ṣèlú ni o balógun ó padà wá. àjọ ń ṣèlú ni o. ẹlẹ́dìbọ̀lẹ̀ ẹlẹ́dìbọ̀lẹ̀. balógun balógun ọkọ nítorí báwo. baálé ọkọ rẹ so yẹ kó kúkú ògún kí ló dé tó gbàlejò mi sílùú rẹ. ìmọ̀gbà tí bàbá àyàn lérè wọ̀lú ìlú mi pọ̀ mi lè ní gbogbo ẹ̀tàn ńjọ́ kan náà ẹ dákun ẹ ṣàánú mi àfìgbà táwọn ẹ̀ṣọ́ yín dé. balógun wọn mọ̀gbà tí bàbá àyàn lérè wọ̀lú ìlú mi pọ̀ mi lè ní tánjọ́ kan náà balógun síjú àánú rẹ wò mí balógun ẹrù jẹ̀jẹ̀ agbẹnu náà lajú àti ìdítẹ̀wò ìjàbọ̀rùn àtúwọn ká ń bi wọn gbé ń dáná ẹ̀rọ ìgbín kàkàkà ìbìtì kàkàkà ìbìtì tí ògbójú kò lè pàpín pátákó ẹ̀fọ́ kàkàkà ní ìtajà lẹ́nu síjú àánú rẹ wò mí. dáríjì ọ. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. àmọ́ gbọ́ mi olórí ìlú kì í sùn gbogbo ìgbà ni olórí ìlú gbọ́dọ̀ máa lákìíyèsí ìlú ẹ̀ tálejò fi wọlé tó sì kú sílùú rẹ̀ ọmọ bí ìbá ṣe wípé mo rò mo tún rò ó yẹ kó filẹ̀ pa búra ni. ẹ ṣàánú ẹ ṣàánú ẹ ṣàánú dáríjì mi. kúdà sí o. olúwa mi. mú balẹ̀ sí lọ sí odi ìlú. ẹ má jẹ́ òsìn mi mọ́mọ́ náà mo lè mọ́dàlú mi mọ́ ẹ má jẹ́ òsìn mi. àṣẹ tí mo bá pa kì í yí padà. kúdà sí. bàbá. sí lọ. ẹ ǹdẹ́. ọ̀dà bá ń kọ́ ọ̀nà yìí rẹ̀. èrò àmọ́ rẹ̀ ni o. ẹ má gbèsè jùmọ̀ lọ o. ọkú wà báyìí. baálẹ̀ tó ẹnubodè tún ti padà. o ṣeun. kẹ́ ẹ lè bá a mọ̀ pé kò síkú lójú yín. ọ̀yẹ̀kúnù ó ti yẹkúnù lórí yín. ẹ ti gbọ́ mo fi òṣòkè mo fi sìn ín ẹ máa lọ. ẹ̀yin náà ẹ máa lọ. ó yẹ juwọ́ ẹ sọ pé ó dàbọ̀. ó dàbọ̀. ẹ kúrò níbi tẹ́ ẹ wà ní. wọ́n gan-an lọ ìmọ̀ bóyá àtìlẹ̀ dénú nìbọn lóòótọ́ oyin kan bóyá àbàtò oyin bóyá ilẹ̀ bá ń tún kìíní wọn mọ̀. ó dàbọ̀. ó dàbọ̀. ọ lọ ni. oye wọ́gán èèlọ àti kẹ̀sí mọ̀ ní ńlá. ó dàbọ̀. ó dàbọ̀. òrèrè àwọ̀ ayé lódì fáfá ayé ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọ̀ àtàn lódì fáfá àtàn òrèrè lẹ́ ó máa wò ẹ ò ráyé mú ó yá o kílẹ̀kùn awo sí mo fẹ́ wò rèrè ayé. ẹ padà mẹ́ ẹ ò gbọ́dọ̀ bá bẹ̀ ó yá ẹ gba ọ̀tún ẹ máa lọ bá ẹ wo
ẹ ò gbọ́dọ̀ padà wálé tí ẹ bá ti rí ọmọ mú bọ̀. ó ti rí mi. mo jù rẹ o àwọn tí ń lé wa ò dẹ̀yìn lẹ́yìn wa já lọ báyìí já lọ rí farapamọ́ báyìí. ọ̀nà bíbá ìdíje ò ṣe jágbá. ibi tá a lè farapamọ́ sí ni tá a bá lọ báyìí ń rí a já gbáyà ni. ẹ gbapá àlàáfíà. dandan ni kẹ́ ẹ rí mú bọ̀ o kí lẹ́ẹ̀kún awo tì. Àjọkẹ́ ó sì fi gírí lẹ́nu kó tẹ̀ wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ mọ́. ọ̀dà wọ́n bínú ẹni wo Àjọkẹ́ ọ̀rẹ́ Adédoyin kí ló dé ohun tó yẹni ló yẹni ó kún ọrùn òye adìyẹ ó sì wá rẹ adìyẹ o ẹni tó mú lọ́wọ́ báyìí òun ni òye. ẹ̀ dákun lálọ́ ń pé ìtumọ̀ òwe òun mo fẹ́ kí n mọ̀. wo Adédoyin ó dojú ti wà ẹni tí wọ́n ní kó fẹ́ kò fẹ́ ó wá lọ bá Lárìnjó jákujàku ó ń bá a lọ. lóòótọ́ ni nǹkan tó ṣe ò dáa àmọ́ àkànnà fi rora wa wò èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan lè fẹ́ bàbá arúgbó ni mo sì mọ̀ pé ọ̀gàn náà ò lè fẹ́ ẹ àti pé ọmọ olówó ni nínú ìlú wa yìí olówó ló yẹ kó wá kò yẹ kó wá Lárìnjó lásán láti fẹ́. á jẹ́ pé ẹjọ́ mọ̀ ń pa ẹ̀mí. mọ́mọ́ kó bá mi mọ́mọ́ pa mí fáwọn òbí mi sọmọ pé bí Balógun ṣe burú tó nùlú yìí mọ́ kó bá mi o. ń gbò wá mọ̀ bẹ́ẹ̀ ṣé wò mọ̀ pé nǹkan tí Doyin ṣe fún wa yẹn ó mọ̀ pé ó lè kó bá wa ni tó bá yẹ pé bàbá rẹ̀ kò láròjinlẹ̀ ni ọmọ ohun tí ò fi mú wa fún ni ó mọ̀ pé kó bá wa ni. tó bá dé á bá a sọ wọn torí pé iye kan alábàáwọn ojú mẹ́ta lọ Ìjàpá Yáníbo àti Rèrè ṣùgbọ́n tá a bá bá a sọ tó bá lóun ò ní gbà yóò sì tẹ̀ lọ́tọ̀ nù. yóò lọ lọ́tọ̀ ni o yóò jọ pa mi á máa pàdé rànlẹ̀. bó o bá sá ikú pa ọ́. ẹ̀bùn olúwa ni ẹ lanu mú mi ẹgbàṣọ lọ́rùn ẹ̀ ẹgbàṣọ lọ́rùn ẹ̀ àjàmbá ẹ má gbàṣọ pálọ̀ àbúrò bí kú mi. dojúbọlẹ̀ o yà nà báyìí. kí n tún dojúbọlẹ̀. o yà kúrẹ́ sí o àtẹ̀sí la. ẹ dàkú dáadáa yóò ní báyìí. ọjọ́. Adédoyin dà. Ta ni. Adédoyin. èmi kọ́. àní ń bolo Adédoyin wa. ẹ má pa mi ẹ dákun. ọkù ẹ má pa mi. ọfẹ kú. ìfẹ́ kú. ẹni tó nílẹ̀ kí ọwọ́ rẹ̀ yìí ń bolo wa. a mele ìdọ́dọ̀ Balógun. ẹrù jẹjẹ ọkọ ọlù. ìpàkọ́rọ̀ ìlúbọ́ tí sọmọdé odó gbàhàn ọmọ inú àjà tí òjájà ó sinmi. a mú débẹ̀. a wàá sọ fún un pé ẹni tá a rí rèé o àròkò tá a bá lọ́wọ́ rẹ̀ rèé. àròhùn Adédoyin. àmì ara ò ti sọ bàbá náà. ọmọ oníjó alájòórìn. ọmọ bàbá náà. ń bọ̀ la Adédoyin wà. ń bọ̀ ló wà. ó lè sọ̀rọ̀. níbo ló wà. níbo ló wà. Arúgbó bàbá. olúwa mi. Akùnrin ìgbọ́n tó dọmọdé odó gbàhàn gbàhàn. ó gbọ́ fẹ́. Dójú bọ́lẹ̀. àwọn ìta bá lọ́wọ́ ẹ̀dùn náà.
níbo la dé Doyin wà. Adédoyin ti kú. Èyí ò gbọ́dọ̀ kó fà ikú. Ẹ gbé ẹ lọ jù sínú túbú. Ẹ máa jẹ yà ní gbogbo ìgbà títí tí wọn ò fi ṣèdájọ́ ẹ̀. ẹ wá ìwọ wa tí wọn bá wà sí kẹjà. Adédoyin. Wọ́n bà ìlú yìí jẹ́. Ẹni tí ò rà ó san. Ikú dé dẹ̀dẹ̀gbò. Ogun dé. Adédoyin ti kú. Ẹgbẹ́ ló lu yìí o. Ẹgbẹ́ ẹ̀pà dúdú yìí. Yóò wọ́n ọmọ. ìyá mi mọ̀ wí fún yín tó. àlọ́ tó ń tẹ́ ẹ̀sùn tuntun tí gbogbo ojú wù yìí ńgbẹ́ bá wá ń ṣerú ilé kí ni káwọ́ wá sí i. ọmọdé yìí a sì ní mo kẹ́ ní èso kùn oníkọ́jú ẹ̀kú mi oníkọ́ bíyàwó ṣe ṣàbíyàmọ́ tó àbí kò jẹ́ ó gbádùn ọmọ àwọn kẹ̀kẹ́ ọkùnrin ọmọ àríyàn ìyàwó ẹ wá máa relé. ilé ìbò ilé lọ́hùn ni ẹ máa relé. àtìyìn àìtọ̀hún ṣẹ́bà ń gbádìí ṣáàdìdì kò dámọ̀. èmi nìkan ló kù. ṣé lóòótọ́ ni. àdìsá mi kú àbẹ́ ẹ̀ bá ń jí. ó kú. ẹ bá wọlé ẹ jí ẹ bá ń jí wo ẹ bá ń jí wo ẹ wò mí àdìsá ọ̀rọ̀ kò àdìsá ọ̀rọ̀ dò tábàlì oko ni ejò ti yọjú sí. ejò ni nínú yàrá níbi ó sùn sí lẹ́jọ́ sì sọpamọ́ bẹ̀ ṣùgbọ́n ẹni tó pàdísá kò ní kádùn. àṣẹ. ìyá wa ọ̀rọ̀ ìpè kọ́ lélẹ́yìí o bàbá ló rán mi wá. pé kí wá bèèrè bóyá lóòótọ́ ni àwọn ní ìjẹ́ fún bàbá. ẹ bá sọ fún. ẹ kó rọ̀jú o. ẹ bá sọ fún bàbá. ẹni ikú ọ̀rọ̀ di ẹni tó pa òkú. àṣẹ ìyàwó. ẹni mo ní ọmọ bá gbé ń dọ̀ ṣépè tó yìí ọlọ́wọ́ nù. èmi nìkan ló kù àdìsá náà ti lọ. mo ní ń bo ni ọ̀pá ọmọ mi sí ọkọ̀ jẹ́wọ́ mo mọ̀ pọ̀ ní jẹ́wọ́ olórí ibú ọmọ alágbe lásánlàsán mo fún yín lówó mo kó dúkìá fún yín olórí burúkú oníbàárà yín ẹ tún sì ń tójú bọlé ó mú ọmọ mi lọ ọ̀kan ṣoṣo tí mo gbójúlé ọlọ́pàdánù ọlọ́ba alájùlé ọ̀run ẹ bẹ́ orí wèrè dànù. ẹ má bẹ ọ ẹ má bẹ ẹ má bẹ. àyàn onírè ò pa mí ẹsẹ̀ lèmi rẹ̀ dàbí ọgbọ́n
ewu bàbá mi ẹ bá ń forí ìdí ẹ má pa àti wípé lórí ọ̀rọ̀ yìí gan ni bàbá rẹ̀ kú sí bàbá mi ẹ dákun ẹ má pa ewu bàbá mi ẹ jẹ́ mọ́ tẹ̀lé wọn lọ mo nífẹ̀ẹ́ sí ohun mi látọkàn ni. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìílẹ̀ dógún àròyìn ògbọ́jú ogun sọ̀dí wuyẹ̀wuyẹ̀ Oníkòyí ò sí nílé apọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fà sílẹ̀ ó mà ṣe o ọ̀rọ̀ ìfẹ́ mà lágbára àṣé bí Olódùmarè ti ń kọ àkọkọ rí bí mo ṣe gbìyànjú tó láti ya ìwọ àti ọmọ yìí ẹ tú okùn kúrò lára rẹ̀. Ìfẹ́ mà lágbára púpọ̀ bí mo ṣe jagun tó wípé kọ́ ọ má bọ̀ sí ìdílé alágbe àṣebí Olódùmarè ní kọ́nù wà wọ̀lá ìyá rẹ̀ tí ò sí láyé mọ́ ọmọ afẹ́ra yín sùn. Ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ bọ́ sí ìletò ẹ sọ fún gbogbo baálẹ̀ àti orí adé gbogbo ẹni ní ọ̀run lénìí mo fẹ́ ṣe ìgbéyàwó ọmọ mi òun àti ọkọ rẹ̀. ẹ pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́ láyé ẹ sì gbó bí onígbògbò ti wù ẹ ó bá kọ ẹ ó sì bá bọ̀.